Matiu orí Kinni. Ìwé ìran Jésù Kristi ọmọ Dáfídì, ọmọ Abrahamu. Abrahamu sì bí Isaki, Isaki sì bí Jacobu, Jacobu sì bí Juda àti àwọn arákùnrin rẹ̀. Juda sì bí Faresi àti Sara ti Tamari. Faresi sì bí Esromu, Esromu sì bí Aramu, Aramu sì bí Aminadabu, Aminadabu sì bí Naṣoni, Naṣoni sì bí Salmoni, Salmoni sì bí Boasi ti Rakabu, Boasi sì bí Obedi ti Rutu, Obedi sì bí Jese, Jese sì bí Dáfídì ọba, Dáfídì ọba sì bí Solomoni láti ọ̀dọ̀ ẹni tí ó ti ń ṣe aya Uriah. Solomoni sì bí Rehoboamu, Rehoboamu sì bí Abiah, Abiah sì bí Asa, Asa sì bí Jehoṣafati, Jehoṣafati sì bí Joramu, Joramu sì bí Hosea, Hosea sì bí Joatamu, Joatamu sì bí Akasi, Akasi sì bí Esekiah, Esekiah sì bí Manase, Manase sì bí Amoni, Amoni sì bí Josiah, Josiah sì bí Jekoniah àti àwọn arákùnrin rẹ̀ nígbà ìkólọ sí Bábílónì. Lẹ́yìn ìkólọ sí Bábílónì ni Jekoniah bí Ṣealtieli, Ṣealtieli sì bí Serubabeli, Serubabeli sì bí Abiudu, Abiudu sì bí Eliakimu, Eliakimu sì bí Asoru, Asoru sì bí Sadoku, Sadoku sì bí Akimu, Akimu sì bí Eliudu, Eliudu sì bí Eliasa, Eliasa sì bí Matani, Matani sì bí Jacobu, Jacobu sì bí Jósẹ́fù ọkọ Maria láti ọ̀dọ̀ ẹni tí a bí Jésù tí a ń pè ní Kristi. Bẹ́ẹ̀ ni gbogbo ìran láti Abrahamu wá dé Dáfídì jẹ́ ìran 14, àti láti Dáfídì wá dé ìkólọ sí Bábílónì jẹ́ ìran 14, àti láti ìgbà ìkólọ sí Bábílónì dé ìgbà Kristi ó jẹ́ ìran 14. Bí ìbí Jésù Kristi ti rí nìyí. Ní àkókò tí a fẹ́ Màríà ìyá rẹ̀ fún Jósẹ́fù, kí wọ́n tó pàdé, a rí ó lóyún láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ wá. Jósẹ́fù ọkọ rẹ̀ tí ń ṣe olóòótọ́ ènìyàn, kò sì fẹ́ dójú tì ní gbangba, ó fẹ́ kọ̀ ọ́ sílẹ̀ ní ìkọ̀kọ̀. Ṣùgbọ́n nígbà tí ó ń ro nǹkan wọ̀nyí, wò ó, áńgẹ́lì Olúwa yọ sí i ní ojú àlá, ó wí pé, Jósẹ́fù, ìwọ ọmọ Dáfídì, má fòyà láti mú Màríà aya rẹ sí ọ̀dọ̀, nítorí èyí tí ó yún ní inú rẹ̀ láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ ni. Yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni ìwọ yóò pe orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Gbogbo èyí sì ṣẹ kí èyí tí a ti sọ láti ọ̀dọ̀ Olúwa wá ní ẹnu wòlíì kí ó lè ṣẹ pé, kíyèsí, wúńdíá kan yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan, wọn ó máa pe orúkọ rẹ̀ ní Ìmánúẹ́lì. Ìtumọ̀ èyí tí ń ṣe Ọlọ́run wà pẹ̀lú wa. Nígbà tí Jósẹ́fù dìde nínú oorun rẹ̀, ó ṣe bí áńgẹ́lì Olúwa ti wí fún un, ó sì mú aya rẹ̀ sí ọ̀dọ̀. Òun kò sì mọ̀ ọ́ títí ó fi bí àkọ́bí rẹ̀ ọmọkùnrin, ó sì pe orúkọ rẹ̀ ní Jésù.